OJUMITOLA. ALANI. Sórí kí n má parọ́ fún ọ, mo nífẹ̀ẹ́ rẹ gan o. Sọ ọmọ kí wọ́n lọ́mọ òpó múlẹ́rẹ́ ọmọjà àlè kan. Ta ni ò bá rómi tútù tí ó bù mú, ta ni ò rómi tútù tí ó bù wẹ̀. Ìwọ lọ́mọ adékejì dé ọmọ afọ̀kiri iṣẹ́. ALANI. Sórí kí n má parọ́ kí n má jalè. Ọ̀rẹ́ wa lọ́mọbìnrin. Kódà ọmọ ń wù mí ni. Wé mo run kun. Èmi rí mi nífẹ̀ẹ́ rẹ̀. Ìwọ rè jẹ́ foko bá mi lọ́wọ́ yìí. Ṣé máa ń jẹ́ wò? Ṣé o máa ń dá mi lọ́rùn? Ṣé máa ń lò fòkélé ike ìbálẹ̀ ìjọkọ ẹni? Aṣá lè jalè ẹni. Àmọ́ ṣó kọ́ máa ń ṣèbó lórí burúkú nẹ́kọ̀ọ̀kan. Ó mọ̀ sọ yín mọ́. Nígbà ó ti sọ̀rọ̀ tó dá síwájú tó wá ń fi igi sókè kí o fi ń ba fòrọ̀ jẹ́. Bí mi bá ti wá ń ṣe bí olórí ibú, tó yẹ kí wọ́n náà mọ̀ sí ibi ẹni bugi jẹ. Àì kò falẹ̀ ìfà tí ń ṣe ògbọ́rùn rom sọ́nà yìí. Àyìn ṣeré ni ṣeré ni. Wo sórí ẹ̀yìn ìgbọ́ga lọ airport lọ́la. Bọ́ọ̀mù lọ. Wọ́n lójúde ọba ni. Torí ó bẹ̀rẹ̀ kọ́ mọ́ sí bí ọmọ èké nù. Ọ̀gá ń lọ South Africa. Wọ́n sì láwọn olódìdí ọ̀sẹ̀ méjì gbáko. Ṣé tí mò ń lò ló ń rò sá? Ó túmọ̀ fọ èmi rẹ̀ làjọ wá wà nínú ilé. Àwa gbádùn ara wa. Bí wọ́n ṣe ń gbé nǹkan wọlé, a mọ̀ gbé nǹkan bọ́ta. Èmi náà máa fọ ALANI oúnjẹ rẹ̀ ń wà lórí dání. Ọgbà ọmọ pé iná ni mí máa ń gbọ́ iná pitì iná pẹrẹrẹ sórí ńgbà bá ṣe tán ọwọ́ àmọ́ pé Ìbàdàn lọ́kọ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú lọ́kọ̀ Ìbàdàn lè sọ wá rẹ̀ bó kọ́ mọ́ Ìjẹ̀bú kó bá gbá ẹ̀ mú wáyìí ṣé o mọ̀ máa ké yá aláwọ̀ yá àyàsẹ́. Wo sórí bá a ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ gbára mi ṣe ní tutù ẹ má má jà dóònà pẹ̀lú tí ẹ kọ́kọ́ sàmì jẹ náà kí wàá fi mọ̀ pé lóòótọ́ àti lódodo gbogbo tó ń sọ yìí ó dá ọ lójú. Kí n ṣàjẹ. Dákun sàmì jẹ dákun. wà á dé rubbish. ALANI. Ẹ fẹ́ rí wèrè. Ṣé mi ṣe fà yé mi ṣí ẹ kí ṣe kó o nọnu tó kù bó kó bọ́n wò gbà oúnjẹ rẹ̀. ọlọ́pàá máa kọ́ ẹni bá. Gbà náwó mi. Orí mi kọ́ iná ni mi wò ṣe gbámú ara ni mi wò ṣe kò lọ́nà sóso ni mi wò ṣe tẹ̀mọ́lẹ̀ ẹni bá gbádùn mi mo sórí ibu ẹni bá kára mi lọ́nà kí ni. Kí ṣe kó n pọ̀fọ̀ dúró ránṣẹ́ wíwọ ọ̀rọ̀ mi ṣàyé ni àbáwọn ayé rẹ̀ mi ṣí ẹ torí èyè mi rárá kí ṣe kó n pọ̀fọ̀. Bájá bá walẹ̀ ara rẹ̀ ni ó fi rù bádegi sẹ́gi bá sẹ́gi orí ara rẹ̀ ni ó fi rù ó jẹ́ tó gbé wáyé mi ò jẹ́ o mọ́ gbé lọ. Ṣé kí n ṣọwọ́ tí ń fàrọ̀ bá pẹ̀lú àwọn ọmọ là torí dédé kátíkàtí rom ṣe èyè mi o wò ó gbà náà mi torí mo níṣẹ́ mi máa ṣe nínú ilé. Lọ́ọ̀rẹ́ gbé fáwọn mọ̀lẹ́bí rẹ̀ ń Jẹ̀bú àwọn tẹ́jọ́ máa ń sógun orí ibú ògùn yín ní mo di mọ̀sán tẹ́ máa ń ṣe gbé lọ́ọ̀rẹ́ fún kọ́ gbé fún wọn yìí jẹ́ èmi kọ́ ló báyé rẹ̀ jẹ́ èmi ìwọ sí wọ kí n jẹun ní ìsìn kí lọ́lọ́run ò ní jẹ́ orí mi kọ̀sẹ́. ALANI kébà gbóúnjọ ìná mi ò mọ̀ tán mọ́nàmọ́ná ebi rẹ̀ máa ń pa mọ́nàmọ́ná kú ebi rẹ̀ máa pa ẹ kú o. Ara kan tí mo sọ náà nù látìgbà tí mo ti mọ OJUMITOLA fún oúnjẹ bẹ̀mí rí ó ṣe wá jẹ́ èní o tún wá ṣe bẹ́ẹ̀dì àtẹ̀yìn o wá pọ́n mi lé o tún wá dìsì rẹ̀ dáadáa o tún wá fi ń bẹ̀ mí. Ìjọ mọ̀ èmi náà dúró lásán nǹkan burúkú ò ní sẹ́wọ̀n láṣẹ. Màá gbé ikálí o. Wọ́n fẹ́ lọ rè gbé fájá ó ti ẹ̀ sì dábẹ́ lọ rè gbé fún wọ́n bá ti wá gbé fún bóun bá ti jẹ́ ní tó fẹ́ ṣe fẹ́mi yóò wá mú un wọ́n bá gbẹ́ yóò lálẹ́ ayé rẹ̀ bàjẹ́ bó bá kẹ́ inú kìsìn báyìí yóò mọ̀ láàánú bó bá sẹ́fìtì báyìí yóò mọ̀ láàánú. Ní mi síkálì ntì sọ́rẹ́ ebi rẹ̀ máa ń pa mọ́nàmọ́ná kú òun rẹ̀ máa pa ikú. Kó pa mí kú olórí ibú olóṣì ẹ gbà mí ó mọ̀ fẹ́ fògùn fẹ́ dẹ̀ mí mọ́lẹ̀ ní kémi èmi ALANI kí n mọ̀ FOJUMITOLA Ọlọ́run ò ní jẹ́ bó ní ti rí níwà tẹnubọ̀ lẹ́ni tí ò kì í fọyín olùsí jàtijàti èmi Ìbàdàn fẹ́ Jẹ̀bú Ọlọ́run ò ní jẹ́ kí Ìbàdàn fẹ́ Jẹ̀bú láyé.